Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n. Ilé ayé yìí ló mọ̀. Ìyá Sebili. Chairman. Lápapọ̀ owó oúnjẹ 160,000. Wọ́n dẹ̀ wò náà. Wọ́n kéde mọ́. Ẹ̀yin ọmọ ìdá, ẹ wá bó rẹ̀ mi change wig ẹ̀. Ó ṣe wọ̀. Wíìgì tó rí lórí mi yìí, lógò mi nìyí. Stop this stop! I think there's something about you. Like how? Ó ṣe máa ń kàtún. Àdìtú ni. Ẹ̀mí kan ò tẹríba fẹ́ mi o. Fọlá pé jọ fàyàfà nílẹ̀. Fàmí ìfọ̀ọ́lẹ̀ wọn lẹ́nu méjì fi fara wọn. Ó jọ fìfà. Ó jọ fìfà. Kí wọ́n fà. Kébì fà kájọ fara wa. Àwa mọ̀ pọ̀ dẹ̀ ní ọ̀. Yaruka. Dákun sẹ́mi lọ bá wí. Ìwọ ni. Ọjọ́ kọjá tó bá tún dárúkọ èmi ya Sebili. I go let you know the day when you born. You dey pray for head. You dey mess ni. So Sebili ni. Sebili si di ọ̀la mu ni. You dey praise. You dey mess.